Femi Adebayo oju gba mi ti fun e oju o gba mi ti fun wo Femi Adebayo yin oju gba mi ti fun e iwo to je SSA to tun fun government iwo lo gbe mic lo announce en to je transgender o announce e pe o lo best dress laarin awon obirin Femi Adebayo se femu na lo ko si e lori to be yen awon oni eyin judge wo lo daru ejo be yen eyin judge wo le ko po te mu gbogbo awon obirin wa to wa be yen te rubbish obirin to ba ni bo se n bere e le only this year talk on only this is what that was saying before his arrest of ko wa arrest emi na e arrest mi ka e wa gbe mi ka ni mo so pe ka gbe Bobrisky ka di Bobrisky mo so po kunrin ni mo lokunrin ni Bobrisky okunrin ni okin so birin e wa folo pa gbe mi bo ye ma pass en to law e kuku pass en to law ka ni pe kilo de kon ni kilo sele ka ni ka obirin kon ma dora mo kokunrin ma dora won iru rada da osiwo lele gan ki le ti se fun wa nu ilu ite munu wa dun gan papa ojojuma kan ma ri kan to ma ba yonu je ni kilo de gan papa nu ilu igan iwo Femi Adebayo yen o wa gbe enu oni iya oni awon aburo oni aburo obirin obirin lo obobirin o fe iyawo obirin sile o wa rubbish awo obirin be yen to ba ri bo se n bere ri tamari bo se n bere ri to ba wa yoju ko yin eyin won yoju ko yin to ba wa be te ba wa be si ni ma lala riri kuri e na e riri kuri loju ro se ro pe boya ta ibi ti ata yen mo pe bi e ro ko bi to mo niyan laye ni e ro pe bi ti ata lo mo laye ni e wa mama disgrace awa kan and this dress our gender wa Femi Adebayo ti o ba buster within 24 hours ko bell gbogbo obirin agbaye Femi Adebayo e wo eyin obi Femi Adebayo e so fun ti o ba buster bell gbogbo obirin ko take serious apology gan Femi Adebayo emi binu si egidi emi oba le Elizabeth binu si egidi folopa mu mi ke folopa gbe e te lo pa mi if you can come on social media ko wa lo gbe okunrin e wa iwo na le gba mic ko announce iru eyo beyin pe ohun ni o win gbogbo obirin to wa nbe se wo gbo atamokunrin se jo ndora yin ni se Bobrisky wa je obirin ni ni ti iwo ama Bobrisky Idris yi to n ba lo Olorun gbo o ma yo ku a ma je si wo ẹyin obìnrin ẹ ṣì ń báṣẹ ni ijó tẹ bá rí níta tẹ bá pọ lórí ẹ tẹ já sí òhò a fẹ mọ bóyá obìnrin gangan ni ẹ ká tó fi ẹ lọrùn sílẹ nonsense ẹ fọlọpàá mẹmí kẹ lọ tì mí mọlẹ ẹ lọ pa mí sọhùn kẹ lọ pa mí sọhùn nonsense gbogbo àwọn ọmọ yẹn ní ìsàn ọmọ yóò sì gbogbo àwọn ọmọ sì wọn ọmọ yẹn ò fẹ kàwé mọ gbogbo olú gbogbo ọmọ ò fẹ kàwé mọ ibi tẹ bá wa dèrè ẹyin yẹyẹ brit olórí burúkú ní fake life ìwọdà yamusa yóò wá bọ sálẹ ni ó wá ń ṣe nǹkan tó ṣe ikú bí anybody but ó láìkẹ bó ṣe yẹ kó rí fún yín náà nìyẹn ẹyin náà kọ́ lẹ̀ ń jẹra yín lẹ́sẹ̀ ẹyin kọ́ lẹ̀ ń ṣèkà fúnra yín ẹyin oní tíátà yẹn náà lẹ̀ ń ba yí ara yín jẹ ẹ rí ibi tẹ bá yí ara yín dé ṣe rí lójú ayé yín gbogbo yín bẹ ṣe múra tẹ dàbí gẹlẹdẹ èyí tó dàbí egun èyí tó dàbí òòṣà èyí tó dàbí àjẹ èyí tó múra gbogbo ohun tẹ mú gbogbo kọsíùmù tẹ mú ẹni bá ṣe ṣayín mẹrẹ.